afa awon morar mun hussein ola nabi ni talatu fil janna nibati won mu mirin irin ajo mo wa ri al janna faraitu akthara aliha al fuqara mo wa ri pe awon to po lal janna awon talikan omo ya awon lo po lal janna awon kini eh awon lai ni awon to wo won opo e dakun ibo ni o ti rowo te ibo lo ti fe rowo ti ibo lo ti fe rowo party be yo se gbe awugan si yo lo lo ibo lo ti fe ri nitori pe owo ti mu yan ma te se agere teyan o fi ma wa na ko si ni owo e lo se je bugba mi tolorun ba gbo lewe lomi Olorun feran ni era ma ta le lowo to mo pe bo ba ti yalu yo wona ah ara re o ba le debe ya pada wona owo ma ro pe Olorun ba ko gbadua un Olorun si ti gbadua re e dakun kini ore to gadi Olorun fun yan ona la janna adam bi ni wa talatu fi nnar mo wa najutu na mo wona woni kin ri inu na mori faraitu akthara ahliha an nisa mo wa ri pa won obirin lo po ju nbe anabi ni ya yọ́dá kò tó ti wá dágbére fáwọn ẹ̀ṣẹ̀ náà akitharu aliha àwọn tí wọ́n pọ̀ jù nínú ná akitharu tí wọ́n pọ̀ jù nínú ná anisa òun náà làwọn obìnrin àwọn wo lọ́pọ̀ jù nínú ná anisa òun náà làwọn kíni àwọn obìnrin àwọn obìnrin lọ́pọ̀ jù tuma lo poju ituma ni pe awon okunrin die die awon to poju lawon obirin olohun abio awon ma temi awon ma tiena lobirin awon yawo wa yawo tiena olohun majo wa ninu wa ah asise o tori gbogbo awon oro teyan fi wona opo lara obirin gbogbo awon irin teyan ma rin teyan fi domona opo ninu rin awon obirin gbogbo àwọn àwọn ìwà téèyàn máa ń wù téèyàn fi wọná ọ̀pọ̀ nínú ìwà àwọn obìnrin anabi wa muhammad sallallahu alaihi wasallam afa muhammad ibn hussein ola nabi ni talatu fil janna nigbati won mu mirin irin ajo mo wa ri al janna faraitu akthara aliha al fuqara mo wa ri pe àwọn tó pọ̀ lálẹ́ janna àwọn talikan ni ọmọ ya àwọn olóko lal janna àwọn kini eh àwọn lai ni àwọn tó wo wọn opo ẹ dakun ibo ni o ti rowo te ibo lo ti fe rowo ti ibo lo ti fe rowo party bẹ́ẹ̀ yẹn ṣe gbé awugan si yóò lo lọ ibo lo ti fẹ́ rí nítorí pé owó tí mú yàn máa tẹ̀sí àgẹ̀rẹ̀ téyàn ó fi máa wà ná kò sí ní ọwọ́ ẹ̀ ló ṣe jẹ́ gbogbo àmì tọ́lọ́run bá gbowó lẹ́wẹ̀ lómi Olorun fẹ́ràn ni era ma ta le lọ́wọ́ tó mọ̀ pé bóun bá ti yálù yọ wọná ah ara rẹ̀ ò balẹ̀ débẹ̀ yọ padà wọná òun máa rò pé Olorun ba kò gbàdúrà òun Olorun sì ti gbàdúrà rẹ ẹ dákun kíni ore tó gadi Olorun fún yàn ọ̀nà la janna adam bi ni wa talatu fi nnar mo wa naju to na mo wona won ni kin ri inu na mo ri faraitu akthara ahliha an nisa mo wa ri pa won obirin lo po ju nbe ni won ke
awon obirin umahat awon sisters anabi ni ya mashara nisa anabi ni mo pe yin obirin tasaddaqna e ma se sara fa inni uritukunna akthara ahli an-nar won fi han mi mo ri bayi mo wa ri pe eyin le poju ninu ina arabi ni kan be ti ma gba we ti ma kirun ti ma na ro loru awon yen ni omo ku omo aljanna ni anabi ni omo na ni o yo wo na ko to aljanna o won ni ke lo se anabi ni kana tuzi jaraha imam bu awon nebo re imam bu awon nebo re to yawo ti e so mo pe on na se ru e a pada wa ka gbo awon se ti ma mu yan wo na anemi ni eyin obirin e ma se sara kupo ke ma ba wo ina sara ojo kan ninu awon teyan ma fin jire be si olohun ko mo ba se kini ko mo ba to nawo anabi ni ittaqin nara walau bi shikki tamra anabi ni eberu na olohun ke wa so ni bi na olohun ke ma jona iba je pe e ni nkan kan mi yato si idaji labidu date oka lasimi ji bayi wona je kan idaji yoku o wa fe nikan lani ya ko olohun mo je owo na anabi ni to ba je pe ntoku lowo inu e fe rescue ara yin ke ba wo na olohun eyan ma didi ma gbowo jade ninu akanti pe owo ti mo fe na lose yi mo fe fa won eyan ko olohun se gaga ti o di emi ati na ti fe ni wona anabi ni e ma se sara eyan obirin o opolopo awon obirin ni won e to ba fe ka se sara awon ni won se ni won po ninu nai ko olohun mo ja won ti wo wa nbe o